mega rally lẹ wá fún ẹjọ́ kí lórúkọ yín àti wá fún mega rally ní Ogun State. Báwo lẹ ṣe rí mega rally yìí sí? Ọ̀rọ̀ lọ ní ìrọ̀wọ́ rẹ̀ sí ìlú ìpọ́nlọ́. Ọ̀rọ̀ àwọn lẹ́lẹ́ fún àwọn tó wà nílé. Ìrọ̀rùn tí mo lè fún ọ ní wípé mo ní fọkànbalẹ̀ lójú wípé káwọn náà máa jáde sí wa. Tí kinní yìí tó bá ti hàn sẹ́tàn náà rí wọ́n máa sọ̀pọ̀tì wa. Tó ìkọ́bọ̀ pọ̀ ló lè mú kinní yìí mú àṣàṣeyọrí. Ẹ̀sùn wo lè yọ? Yorùbá nation. Ajẹ́rí Ọlọ́run ni bàbá máa rán wọn lẹ́lẹ́ fún àwọn tí yóò wù wá láti lé. Ọ̀rọ̀ tí mo lè fún ọgbà àwọn tó wù wá ní pé Mẹ́jọ àwọn ọmọ Yorùbá. Ó yí sì kí gbogbo Yorùbá kọ́ wà ní ìṣọ̀kan. Ìkọ́ ṣàìsí ọmọ Yorùbá fi ìyà jẹ wá. Ọmọ Yorùbá wà aṣọ ọ̀kan kò sí àkọ́jú ó jẹ wá. Kò sí Fúlàní yóò kó wọ́ra ìdí. Èmi tí mo sọ̀rọ̀ ìyẹn lọ́rọ̀ ní mí. Ẹ̀kọ́ tí wọ́n kọ̀ mí pẹ̀lú Fúlàní àwọn ọmọ ìyá mi kọ́ bá dé. Ayọ̀ ọ̀bá ìṣẹ́rú àwọn bàbá wa gbọ́dọ̀ jìyà káwá tọ́ káwá tọ́. Táwa bá jí àwọn ọmọ ta tún bí kí wọ́n fẹ́ jẹ. Ó fẹ́ ta orílẹ̀-èdè Yorùbá yìí, a ti gbà á, a ti gbà á. Olùgbàdì Abímbọ́lá Èkè Àkìlápá àti Rogu ìlú ọ̀rà. Ìlú ọ̀rà. Oníbàjẹ́. Mo tún jẹ́ kọ̀mándà ìlú ọ̀rà. Mo tún jẹ́ kọ̀mándà látọ̀mù tẹ àtàkì. Ẹ̀kúṣẹ́lù orílẹ̀-èdè Yorùbá gbọ́ wa. Èmi ò sọ́ọ̀tì ìjàgbó tá a bá rí orílẹ̀-èdè Yorùbá gbà. Ọ̀pẹ̀ta ká máa mú Fúlàní. Bí Fúlàní máa dé báyìí máa du ẹ̀jẹ̀ máa mú. Gbogbo wa ti dájú o. Bẹ́ẹ̀ni o. Orílẹ̀-èdè Yorùbá rí kíákíá. A ti ṣe gbà àṣẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ni o, gbogbo ẹ̀rí ayé bá ní ẹ̀bẹ̀ ọ̀wọ́ máa gbà. Kọ̀mándà ìlú ọ̀rà ló sọ̀rọ̀ yẹn. Èkè Àkìlápá Ẹ̀kúṣẹ́lù. Ẹjọ́ kílẹ̀ ní fún àwọn tó wà nílé. Kò sí mọ̀ ó pọ̀ tí mo ní fún gbogbo ọmọ Yorùbá ní pé tó káfíńmọ̀ ṣọ̀kan. Gbogbo àwọn ọmọ Yorùbá tó ń bẹ lókè òkun káàkiri àgbáyé kí ogun wọn wálé. Kí wọ́n mọ̀ pé sẹ́ orílẹ̀-èdè Yorùbá ìṣọ̀kan ni. Gbogbo àwọn tó ń pa ọ́ fún wa tó ń tẹ̀ wá jẹ́ kí ogun wọn fún ọ̀rọ̀ kú sódò dànù. Wọ́n lọ kú sódò dànù ìmọ̀ wọn sọ pé eré ìtajà ìráwọ́lé yìí. Àwa la mókè. Àwa la máa mókè àti Yorùbá yẹn ó máa fẹ́lẹ́ lálẹ́ ni. Bó ṣe máa rí ìmọ̀ pẹ̀lú Ọlọ́run. Ó máa rí bẹ́ẹ̀ ọmọdé sọ bẹ́ẹ̀ni ìdàgbàlagbà wí ọmọdé sọ àgbàgbà wọlé lẹ́lẹ́ ni ó máa fẹ́ Àti Yorùbá lè sọ. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Yorùbá lè sọ. Yorùbá nation. Igbó. Ẹ̀kọ́ ọkọ̀ Fúlàní. Orílẹ̀-èdè Yorùbá gbé wa. Òní gbọ́dọ̀ lẹ́ a ṣì wà níbi mega rally ní Kútọ̀ làwà báyìí ní ìlú Ogun State. Orílẹ̀-èdè Yorùbá gbé wa. Yorùbá nation. Ẹ̀kúṣẹ́lù. Ẹ̀kúṣẹ́lù àwọn mi. Ẹ̀kúṣẹ́lù àwọn mi. Láti Ìbàdàn Yorùbá nation. Yorùbá nation. Àṣẹ bàbá. Àṣẹ Yorùbá nation. No going back. Àbí àti gbà Yorùbá nation yá mi. Ìyá mi kí ló kọ́ yá sí ìdílé tiwa. Yorùbá nation no going back. Adúpẹ́ lọ́wọ́ bàbá Chief Sunday Igboho. Èmi ayé lè di kankan mọ́ ń sọ̀rọ̀. Adúpẹ́ lọ́wọ́ púpọ̀ púpọ̀. Yorùbá nation. Àdìwọ̀ ayé ti yọ̀jẹ̀lẹ̀ àti bàbá wa. Bàbá Akíntóyè. Àdìwọ̀ ayé. Àṣẹ. Ìyá wa Onítìrí. Bẹ́ẹ̀ni. Abíọ́lá gbogbo yín gbogbo alátìlẹ́yìn Yorùbá nation. Àṣẹ.
lọ́ọ̀kan ìkẹ̀kẹ́ sí wà láàárọ̀ yá mi orílẹ̀-èdè Yorùbá gbé wa o onígbọ̀dàlẹ̀ Yorùbá nation Yorùbá nation Yorùbá nation ẹjọ́ ìlú wo la ṣe wà tó ń parí. Fúlàní mọ́ Ògùn stéètì Ìbàdàn lèmi.